Depuis quelques années au Bénin, la société OMP Sarl vous offre une variété de prestations. Cette fois-ci, il s'agit du nettoyage industriel, le nettoyage et l'entretien quotidien de vos bureaux ou maisons, l'entretien des espaces verts, la remise en état après travaux de construction et la 3D, désinfection, dératisation, désinsectisation. La prestation de choix pour un nettoyage régulier de vos locaux professionnels et industriels avec des horaires flexibles à Cotonou et partout dans le Bénin. Nous vous garantissons l'hygiène et l'environnement sanitaire de vos résidences et bâtiments. Alors, vous n'avez plus de temps ou l'envie de nettoyer votre maison, vous venez de terminer des travaux, ne vous inquiétez pas, la solution, elle est simple. Faites-nous appel et nous vous débarrasserons des tâches ménagères qui vous gênent. Pour vous particuliers, l'appel à une entreprise de nettoyage présente de nombreux bénéfices. Cela vous permet également de libérer votre temps et de vivre paisiblement votre vie en évitant le stress des corvées de ménage. Le matériel et les techniques sont faits pour s'adapter aux surfaces fragiles et aux meubles sensibles. N'hésitez donc plus, contactez-nous au 97 09 64 49 ou encore le 67 80 73 26. في ربوبيته وألوهيته وأسمائه وصفاته وأشهد أن سيدنا محمدا عبده ورسوله على البرية قدرا وأركاهم طاعة وبرا. اللهم صل وسلم على عبدك ورسولك محمد وعلى آله وأصحابه وسلم تسليما. أما بعد، فاتقوا الله عباد الله في سر والجهر، فإن التقوى سبب لتفريج الكبرى والتكفير السيئات. وقال سبحانه وتعالى في محكم التنزيل بعد الاستعاذة والبسملة: يا أيها الذين آمنوا إن تتقوا الله يجعل لكم فرقانا ويكفر عنكم سيئاتكم واشكروه على من به عليكم من الصيام وقيام رمضان المبارك. فالسعيد من لم يفرط في شهره وقام بحقه، والشقي من فرط فيه ولم يقم بحقه، فما أحراه بالخسران. عباد الله، الصيام يحصل من تربية روحية العلالية ما لا يعد ولا يحصى، فيه إخلاص الأمر لله، لأن الصيام بين العبد وبين ربي. وقال سبحانه في حديث القدس: الصوم لي وأنا أجزي به. فيه التعود على الصبر والتوبة والاستغفار، فيه ملازمة الجمع والجماعات، فيه تفتن الحال الفقراء والمساكين والعطف عليهم. نفعني الله وإياكم بالقرآن الكريم وبهدي سيدنا المرسلين. أقول قولي هذا وأستغفر الله العظيم لي ولكم ولسائر المسلمين من كل ذنب فاستغفروه إنه هو الغفور الرحيم.
Alhamdulillahi Rabbil Alamin. والعاقبة للمتقين ولا عدوان إلا على الظالمين. الحمد لله الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا وهو العزيز الغفور. نحمده سبحانه وتعالى وأشهد أن سيدنا ومولانا محمد صلى الله عليه وسلم وعلى آله وأصحابه ومن تمسك بسنته إلى يوم الدين. أما بعد. Toutes les louanges appartiennent à Allah, par qui s'accomplissent les bonnes choses, par sa grâce, sa générosité et son honneur. Les péchés sont pardonnés par le succès et l'aide qu'il accorde. Les bonnes choses se multiplient. Je le loue, gloire à lui, et le remercie pour ses actions. Je témoigne qu'il n'y a de divinité autre que lui, le seul qui n'a point de partenaire dans sa seigneurie, dans sa divinité, en ses noms et en ses attributs. Je témoigne également que notre maître Muhammad sallallahu alayhi wa sallam est son serviteur et son messager, le plus élevé de toute l'humanité, le plus pur en obéissance à Allah et en charité aux créatures. Ô Allah, accorde prière et salut sur ton serviteur et ton messager Muhammad, sur sa famille, ses compagnons et nous y compris tous. Amen. Serviteurs d'Allah, craignez Allah tant qu'en secret qu'ouvertement, car sa crainte est une cause pour soulager les peines et expier les péchés. Allah dit dans le glorieux Coran: ô vous qui avez cru, si vous craignez Allah, il vous accordera la faculté de discerner entre le bien et le mal, vous effacera vos méfaits et vous pardonnera. Et Allah est le détenteur de l'énorme grâce. Aussi remerciez-le pour avoir favorisé en vous permettant de jeûner et de vous lever pour prier pendant le mois béni, le mois de Ramadan. Bienheureux est donc celui qui n'a pas gaspillé son mois et a su y remplir ses obligations. Et misérable est celui qui l'a négligé et ne s'est pas acquitté de ses devoirs. Quelle grande perte que d'emprunter un tel chemin. Serviteur d'Allah, le jeûne favorise une éducation spirituelle élevée qui ne peut être évaluée. Dans le jeûne, nous avons la dévotion à Allah dans les actes, car le jeûne est un secret entre le serviteur et son Seigneur. Allah dit dans un hadith pur: le jeûne est pour moi, et c'est moi qui en attribue la récompense. Dans le jeûne, il y a l'exercice de la patience, il y a le repentir sincère et le pardon. Il y a le fait aussi d'être bien régulier dans les salades de vendredi que celles en congrégation. Dans le jeûne, il y a la reconnaissance des conditions misérables que vivent les pauvres et les nécessités afin d'observer la sympathie à leur égard. Serviteurs d'Allah, le fait d'être stable dans l'obéissance à Allah est l'une des choses les plus importantes qui puissent exister. Après la fin du Ramadan, après la fin du mois béni, après la fin du mois dans lequel est descendu le glorieux Coran, après la fin du mois dans lequel nous recherchons une nuit qui est meilleure que 1000 mois,
Veillez à l'obéissance à Allah et observez la stabilité à son adoration à tout moment. C'est pour nous dire, certes le mois de Ramadan est parti, certes le mois béni dans lequel nous savons tous que les bénédictions sont énormes, les récompenses sont énormes, c'est la grâce d'Allah dans ce mois, c'est la descente du glorieux Coran. Certes, nous savons tous que ce mois est parti. Voilà, aujourd'hui, je suis là, vous êtes là. Est-ce que étions-nous ou était-nous notre nombre dans le mois de Ramadan parmi les vendredis? C'est pour nous dire, l'adoration à Allah, elle est universelle et elle est pour toujours. Rapprochez-vous de lui par les bonnes actions que vous faisiez pendant Ramadan, car Allah que vous adorez pendant ce mois béni est celui de tout le temps. Je me demande, si vous venez ici pendant le mois de Ramadan, à l'heure de la rupture, à l'heure de la prière de Maghrib, vous allez voir les fidèles un peu partout. Vous allez constater la présence des repas, la présence des fruits, la présence des mets un peu partout. Pour qui nous le faisions? Pour qui était destiné ce mois? C'est pour Allah. Donc sachez tous, celui pour qui nous avons l'habitude de jeûner dans le mois de Ramadan, celui pour qui nous avons l'habitude de faire les bonnes actions dans le mois de Ramadan, celui pour qui nous avons l'habitude de faire sortir de l'argent pour préparer à manger aux démunis, celui pour qui on fait beaucoup de monde. Il est toujours responsable de ce mois. C'est frères et sœurs en islam. Le départ de Ramadan ne soit pas l'arrestation de l'adoration à Allah entre nous et le Créateur. L'adoration est pour toujours. Allah est là, il est toujours universel. C'est frères et sœurs en islam. Comme je vous l'ai dit tout à l'heure, Allah que vous adorez durant le mois de Ramadan, c'est Allah de tous les temps. Seigneur, serviteur d'Allah, qu'y a-t-il meilleur que la bonne action qui est aussi suivie d'une autre bonne action? Et quelle pire chose qu'une mauvaise action qui vient suivre la bonne action? C'est-à-dire, nous venons de terminer le mois de Ramadan. À partir de ce moment, à partir de cet instant, nous sommes déjà dans le mois de Shawwal. Il y a 6 jeûnes qui ont été recommandés par le prophète sallallahu alayhi wa sallam. Et on dit, est-ce qu'il y a-t-il de meilleur parmi nous que celui qui a achevé une bonne action et continue encore de toujours le faire? Est-ce qu'il y a encore quelque chose de mauvais que celui qui a fait une bonne action et il a complété par une mauvaise? C'est pour nous dire, le mois de Sitt Shawwal, nous avons 6 jeûnes dans ce mois qui est recommandé par le prophète sallallahu alayhi wa sallam. Si ce n'est pas qu'aujourd'hui est une jour de fête, le prophète a recommandé de jeûner, mais c'est une jour de fête. Il nous a interdit de jeûner les jours de fête, sauf si c'est le mois de Ramadan. Par exemple, le prophète a interdit de jeûner le vendredi, uniquement le vendredi. C'est interdit, sauf si ce vendredi fait partie des vendredis du mois de Ramadan. Il a interdit de jeûner les jours de fête, la fête de Ramadan et la fête de la Tabaski. Donc à partir de demain, nous avons l'opportunité, nous avons encore la chance de faire accomplir les 6 jeûnes de ce mois dans lequel nous sommes actuellement. Qu'Allah le Tout-Puissant nous aide. Ne soyez donc pas adorateurs d'Allah parmi les gens qui ne connaissent Allah que pendant Ramadan. Allah nous dit, et adore ton Seigneur jusqu'à ce que la mort ne vienne à toi. C'est vrai. Kullu nafsin za'iqatul maut. Toute âme goûtera à la mort. Mais quand est-ce que je vais goûter à la mort? Est-ce le mois de Ramadan? Est-ce autre mois que le mois de Ramadan? Si nous avons l'habitude de jeûner le mois de Ramadan,
et nous espérons mourir dans ce mois, c'est faux. Il faut toujours espérer la mort à tout moment. Kulla yawmin huwa fi shan. Mais si nous négligeons l'adoration dans les autres mois, nous négligeons l'adoration dans les autres jours, nous négligeons l'adoration à Allah dans les autres temps, nous n'adorons qu'Allah dans le mois de Ramadan. C'est ça le prophète, Dieu nous dit. Et adore wa ambudu rabbaka hatta yatiyaka al-yakin. Adorateur d'Allah, voilà quelques rappels à tout un chacun de nous. Nous venons de finir une bonne action comme nous le savons tous. Nous avions beaucoup prié à Allah dans le mois de Ramadan. Nous avons beaucoup multiplié les bonnes actions. Ceux qui avaient l'habitude de faire deux nawafil, dans le mois de Ramadan, il l'a multiplié. C'est devenu 4, c'est devenu 6. Adorateurs d'Allah, ne pensons pas que le mois de Ramadan est uniquement un mois d'adoration. Ne pensons pas que le mois de Ramadan est uniquement le mois dans lequel se retrouve Allah subhanahu wa ta'ala. Nous avons encore les autres mois qui sont là, dans lesquels Allah est toujours universel. Donc, les 6 jeûnes de ce mois, ce qui est recommandé par le prophète sallallahu alayhi wa sallam, tout d'abord, tel que je l'ai dit, celui qui jeûne, il a un rapport, il a un lien direct avec son Seigneur. C'est pourquoi Dieu même a dit As-sawmu li wa an ajzi bihi. Le jeûne m'appartient et je suis le seul qui peut donner la récompense du jeûne. Donc celui qui jeûne, il ne jeûne pas pour un être humain, il jeûne à cause d'Allah. Et il faut observer, quand on jeûne, on s'éloigne nous-mêmes des mauvaises choses. Quand on est en jeûne, on se dit, je ne dois pas parler de telle chose, je ne dois pas faire ci, je ne dois pas faire ça, parce que nous sommes en jeûne. Outre que le mois de Ramadan, même les jeûnes du lundi, jeudi, vous allez constater quand on jeûne un jour, ce jour-là, on est saint. Quand on jeûne un jour, même si vous avez l'habitude de prendre des boissons alcoolisées, ce jour, on se dit, aujourd'hui, j'ai jeûné. J'ai jeûné pour Allah, je ne dois pas prendre la boisson alcoolisée. Qu'en est-il pour les autres jours? Qu'en est-il pour les autres mois? Allah nous a dit, Inna rabbaka la bil mirsad, qu'il est là, en train de surveiller tout ce que je fais, tout ce que tu fais, tout ce que chacun d'entre nous est en train de faire, en apparence comme en cachette. Donc, adorateur d'Allah, c'est le moment de nous faire un bref résumé sur les bonnes actions que nous avons menées le mois de Ramadan et ce qui nous attend les mois suivants. Seuls les jeûneurs ont une porte par où passeront pour entrer au paradis. Cette porte est appelée Ar-Rayyan. Dieu le Tout-Puissant, il a créé, il a donné un nom à une porte et il a surnommé cette porte la porte des jeûneurs. Uniquement ceux-là qui jeûnent à cause d'Allah. Ce n'est pas les jeûnes du mois de Ramadan uniquement. Uniquement ceux qui jeûnent à cause d'Allah entreront par cette porte qui est Ar-Rayyan. Adorateur d'Allah, c'est une occasion pour vous, c'est une occasion pour moi, que chacun d'entre nous doit prendre son travail au sérieux. Chacun d'entre nous doit être en accord direct avec son Seigneur. C'est le moment de multiplier les bonnes actions. C'est le moment de rendre grâce à Allah le Tout-Puissant. Nous remercions Allah le Tout-Puissant de nous avoir favorisé le mois de Ramadan. Nous remercions Allah subhanahu wa ta'ala de nous avoir favorisé la fête d'aujourd'hui. Qu'Allah le Tout-Puissant exauce notre prière. Et tout ce que nous avions demandé durant le début de ce mois de Ramadan jusqu'à aujourd'hui, et tout ce que l'imam nous a dit, qu'Allah fasse cela pour tout un chacun de nous. Qu'Allah exauce notre prière. Qu'il bénisse nos enfants, qu'il bénisse nos travails. Qu'Allah nous compte parmi ceux-là qui écoutent la parole de Dieu et l'appliquent de la meilleure de façon. Nous invoquons Allah de nous accepter tous nos actes d'adoration que nous avions faits pendant le mois de Ramadan et de nous permettre de continuer sur cette lancée. Puisse-t-il exaucer toutes nos invocations et pardonner nos péchés. Une fois encore, nous demandons le pardon d'Allah
à tous ceux-là avec qui nous avions débuté le mois de Ramadan. Et aujourd'hui, ils ne sont plus avec nous. Et aujourd'hui, ils nous ont déjà dépassés dans la foi. Qu'Allah leur pardonne, qu'Allah fasse de leur destination le paradis. Sans oublier ceux-là qui n'ont pas la santé, ceux-là avec qui on a commencé le mois de Ramadan. Mais aujourd'hui, ils n'ont plus l'opportunité, ils n'ont pas la chance de fêter comme nous, ils n'ont pas la santé d'être en joie comme nous. Mais eux aussi, ils remercient Allah subhanahu wa ta'ala de leur toujours, Allah qui les a toujours laissés en vie. Une fois encore, nous demandons la longévité pour tout un chacun de nous. Qu'Allah exauce notre prière. Bihaqi la hawla wa la quwwata illa billahi al-aliyyil azim. Nam adua kwa fún Ọlọ́hun. Jama eja sọ pé alhamdulillah. Eja sọ pé alhamdulillah. Alhamdulillahi rabbil alamin. Ọ̀rọ̀ ẹni kọ̀ọ̀kan wa ó tó ọpẹ́. Ọ̀rọ̀ wa ó kọjá ọpẹ́. Bákan náà ọ̀rọ̀ ẹni kọ̀ọ̀kan wa ó tayọ ọpẹ́. Kí ni ìdí tọ́rọ̀ wa fi kọjá ọpẹ́? Kí ni sábàbí tọ́rọ̀ wa fi tayọ ọpẹ́? Ìdí tó fi tayọ ọpẹ́ àti sábàbí tó ṣe ká ní pé ọ̀rọ̀ wa ju ọpẹ́ lọ. Ẹ jẹ́ àwòrán wa lánàá. Ẹ jẹ́ ká wò gbàtà bẹ̀rẹ̀ Ramadan. A máa dúpẹ́ nítorí kò sí nǹkan kan tí Ọlọ́run fẹ́ gbà lọ́dọ̀ wa tí ìbá ṣe ọpẹ́. Ọlọ́run sọ fún nínú al-Qur'an, ó ní ma yaf'alu Allahu bi azabikum in shakartum wa amantum wa kana Allahu shakiran alima. Ó ní kí ni ń fi àjẹyìn ẹrú mi fún? Ma yaf'alu Allahu bi azabikum. Kí ni ohun tí ó fà tó ọdún ńláńlá méjì là ń ṣe lọ́jọ́ kan náà. Ń wọ ẹlòmíì kọ́lọ́hun yọ̀ǹda báyìí fún wa, Ọlọ́run ò yọ̀ǹda ẹ̀ fún. Àwọn ẹlòmíì torí àǹfààní tí ń bẹ nínú ọjọ́ òní, wọ́n torí ẹ̀ wọ́n wọ̀ kọ̀lọ̀ ń múra, wọ́n lọ ṣe tàwáàfù fún Ọlọ́run. Gbogbo ẹ̀ náà wọ́n fi ń dú ọpẹ́ fún Ọlọ́run ni. Gbogbo wa náà tàwa ń bí, táwa náà bá lágbára bẹ́ẹ̀ ni, ó ṣe ṣe káwa náà lọ ká lọ dúpẹ́ fún Ọlọ́run ni. Ṣùgbọ́n kò síbi táwa tá dúpẹ́ fún Ọlọ́run tọ́lọ́run ò gbọ́pẹ́ wa. Kò síbi táwa tá jọ́sìn tọ́lọ́run gba ìjọ́sìn wa. Èyí táwa náà ṣe lé Ọlọ́run kó gbà sí ìbádà fẹ́ nìkọ̀ọ̀kan wa. Ọlá hayyu àti qayyum Ọlọ́run. Bákan náà àti wá mọ̀ gbogbo ohun tí ń jẹ́ ọpẹ́ tọ́lọ́run ọba ni. Gbogbo iṣẹ́ tá ń ṣe fún Ọlọ́run kábàlẹ̀ bá ìyọ́nú Ọlọ́run bá pàdé. Gbogbo ohun tí jẹ́ ìdẹ̀ra tọ́lọ́run ṣe fún wa, oore tọ́lọ́run ṣe fún wa, àánú tọ́lọ́run gbé ti ẹnìkọ̀ọ̀kan wa, gbogbo eléyìí a máa tara àwọn ìkẹ́ náà a máa fi dú ọpẹ́ fún Ọlọ́run. À ń dẹ́ṣẹ̀, à ń tọrọ àforíjì, Ọlọ́run foríjì wa, àti ibi ìdẹ́ṣẹ̀ àti ibi máa tọrọ àforíjì náà lẹ́nìkọ̀ọ̀kan wa a máa bá àánú Ọlọ́run bá pàdé. Kọ́lọ́run kó dákun kó jẹ́ kí iṣẹ́ dáadáa kó pọ̀ nínú ọ̀rọ̀ ẹnìkọ̀ọ̀kan wa. Kọ́lọ́run kó dákun àánú ẹ̀ táwa ń tọrọ yìí, Kọ́lọ́run kó ṣe fẹ́ nìkọ̀ọ̀kan wa. Ọlá hayyu àti qayyum Ọlọ́run. Àwa tọrọ pọ̀lọpọ̀ àsàlátù fún Ànábì wa Muhammad. Ẹni tọ́lọ́run yọ̀ǹda ẹ̀sìn fún, ẹni tọ́lọ́run fi ọjọ́ òní fi dùnnú, ẹni tọ́lọ́run fi ẹ̀sìn Islam tó ní kó jíṣẹ́ Islam kárí gbogbo àgbáńlá ayé, òun náà ni Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ọ̀kan náà ni wọ́n bí tí wọ́n tún bí mi mà. Ìyá tó bí kò tún bí mi mà lẹ́yìn Ànábì. Bàbá tó bí náà òun náà tún lẹ́la àti bí mi mà. Àwọn méjèèjì ọ̀kan náà ni wọ́n bí tí ń jẹ́ Ànábì wa Muhammad. Ẹ wá wo Ànábì tá ń pè yìí, òun náà ni kárí ilé, òun náà ló kárí oko. Ànábì kò síbi tẹ́rí tẹ́ gbórúkọ ẹ̀tẹ́yìn òbó Ànábì wa Muhammad. Ló fà tó bá dìjọ jímọ̀, wọ́n ní agbọ́dọ̀ máa pọ̀ nínú àsàlátù fún Ànábì wa Muhammad. Jàmá ẹjá yìnbó Ànábì wa Muhammad. Kò wá sí orogún kan tá lè wá fún Ọlọ́run, kò sálàfíwé kan tá lè mọ̀ pé eléyìí ó jọ Ọlọ́run. Nítorí ohun tá bá mọ̀ la fi máa ń wé nǹkan pé eléyìí ó jọ nǹkan báyìí tí mo mọ̀. Ẹnìkan ọmọ bọ́lọ́run ṣe rí, ẹnìkan ọmọ bó ṣe tóbi tó, kò wá sí ohun tá lè fi wé Ọlọ́run ọba náà. Ẹ̀rí kò wá sí ohun tó wá tóbi láyé ìtàwọn sọ pé bọ́lọ́run ṣe tóbi ní. Ẹ̀rí lóòótọ́ sánmà tóbi, ilẹ̀ náà fẹ̀, tá bá fẹ́ wo bí tí sánmà parí sí a lè rí, a bá fẹ́ wo bí tí ilẹ̀ fẹ̀ dé a lè rí. Bákan náà tó bá ṣe ká ní pé a fẹ́ máa wàlẹ̀ náà ni, a fẹ́ lọ wo bí tí ilẹ̀ parí sí a lè róhun náà. Ó dá àwa sọ pé lóòótọ́ bọ́lọ́run ṣe fẹ̀ tó ilẹ̀ fẹ̀ ju Ọlọ́run ọba lọ rárá. Ẹ wá lọ wo Ayatul Kursi,
ọlọ́run sọ fún ayatul kursi ó ní wasi'a kursiyyuhu samawati wal ardi ó ní àgàrà àṣì tòun tó máa ń jókòó sí ó tóbi ju sánmà méjèèjì àti ilẹ̀ méjèèjì lọ lérí àga tó máa ń jókòó sí ó tóbi ju sánmà méjèèjì àti ilẹ̀ méjèèjì lọ ó dá ọlọ́run náà báwo lòun náà ṣe wá tóbi tó báwo lọ́lọ́run náà ṣe wá tóbi tó nítorí ohun tí ò bá tóbi kò lè dá nǹkan tó tóbi ẹ̀rí ìdí eléyìí kò sí nǹkan kan tá lè fi wé ọlọ́run ọlọ́run ò láfiwé bákan náà kò láfijọ Allahu akbar akbar kabira gbogbo ohun tó tóbi láyé táwọn rò kó tóbi ọlọ́run lọ́ba tó ní wọn ọlọ́run bá tóbi ju gbogbo wọn lọ jàmá lọ́kùnrin àti lóbìnrin atọ́rọpọlọpọ̀ àsàlátù fún ànábì wa Muhammad gbogbo wọn ìyàwó ẹ̀ gbogbo wọn sàhábà tí wọ́n tẹ̀lé fi wá dé ẹnìkọ̀ọ̀kan tiwa náà ọlọ́run má yọwọ́ ẹ̀kẹ́ lára ẹnìkọ̀ọ̀kan wa ọ̀nà la ilaha illallah jàmá lọ́kùnrin àti lóbìnrin ẹ jẹ́ á bẹ̀rù ọlọ́run ní kọ̀kọ̀ ẹ jẹ́ á bẹ̀rù ọlọ́run ní gbagba nítorí kí ni atara ìbẹ̀rù ọlọ́run yìí atara ìbẹ̀rù ọlọ́run in tattaqullaha yaj'al lakum furqanan wa yukaffir ankum sayyi'atikum ẹ̀rí pé atara ìbẹ̀rù ọlọ́run lẹ́ni kọ̀ọ̀kan wa ọlọ́run máa ṣe kí ni yóò máa ṣe àdìpèlé oore ọlọ́run máa ṣe fún wa sẹ́mà yorùbá kan wà táwa yorùbá máa ń pè ọlọ́run ọba olórí ọ̀fẹ́ ni ọlọ́run iṣẹ́ olórí ọ̀fẹ́ aládìpèlé ẹ̀san lọ́lọ́run ọlọ́run ní tó bá fi dúà kan fi tọrọ mí fi àyèmáyé mí fi rọ́pò ẹ̀ fún ẹ ẹ̀rí àdìpèlé ẹ̀san lọ́lọ́run mọ́ ń ṣe ọlọ́run iṣẹ́ olórí ọ̀fẹ́ gbogbo ohun tá bá ti ṣe à ń ṣe fọlọ́run ní ọlọ́run ọba olórí ọ̀fẹ́ ni àṣìpa òwe ni gbogbo iye tó bá ná fún ọlọ́run yùdọ́ àfọkẹ̀sí rọ ọlọ́run náà òun ṣe àdìpèlé ẹ̀ fún ẹ lọ́nà tó bùháyà lòun fi ṣe àdìpèlé ẹ̀ fún ẹ bákan náà wọn ní àti ibi bẹ̀rù ọlọ́run lọ́lọ́run máa foríjì wá ẹni tó bá bẹ̀rù ọlọ́run ní òrònú pé èyí tí mo ṣe yìí ẹ̀ṣẹ̀ ni ọlọ́run dákun foríjì mi ẹ̀rí àti ibi bẹ̀rù ọlọ́run náà ọlọ́run máa foríjì wá yóò máa ṣàánú wa bákan náà àti ibi bẹ̀rù ọlọ́run á máa ohun tó dáa yàtọ̀ sí ohun tí ò dáa ìbẹ̀rù ọlọ́run ni ó máa sọ fún wa pé iṣẹ́ tí mo ń ṣe yìí ọmọ àlìjánnà ò gbọdọ̀ máa ṣiṣẹ́ yìí iṣẹ́ tí mo ń ṣe yìí ọmọ náà ni mo ń ṣe bẹ́ẹ̀ ìbẹ̀rù ọlọ́run ni máa mú wa ro gbogbo ẹ̀ láàmú rò pé eléyìí nísìn ó dáa eléyìí kò dáa jàmá ẹ wá rí gbogbo ẹ̀ pátápátá ń bẹ lábẹ́ làákàyè tọ́lọ́fẹ́ ní kọ̀ọ̀kan wa làákàyè ni ó máa jẹ́ ká mọ̀ pé ohun ta fẹ́ ṣe nǹkan tó dáa ni eléyìí náà ta fẹ́ ṣe eléyìí náà ò dáa àmọ́ ta bá ṣe títí a máa padà lọ sọ́dọ̀ ọlọ́run pé fakultu staghfiru rabbakum innahu kana ghaffara ọlọ́run lọ́ba aláforíjì òun náà ni máa foríjì ẹ̀dá kọ́lọ̀ kó dákun kó foríjì ẹnì kọ̀ọ̀kan wa ẹ wá rí báyìí àwa dú ọpẹ́ fún ọlọ́run àwa bàbàrà ọlọ́run àwa gbé títóbi fún ọlọ́run ọba náà ọba tó yọ̀ǹda fún mi ọba tó yọ̀ǹda fún ọ ọba tó yọ̀ǹda fún ẹnì kọ̀ọ̀kan wa kárí Ramadan àgbà ní rọrùn kó wá dè ní ká máa wá ṣọdún ká máa wá dú ọpẹ́ fún ọlọ́run jàmá kí ló yẹ wá tí ìbá ṣe pé ọpẹ́ ló yẹ wá ọpẹ́ náà là ń dún fún ọlọ́run yìí gbogbo wa náà àfáà ń kí wa ká kú oríire oríire wo ni oríire ọdún méjì nítorí jọ jímọ̀ ọdún ni fún rẹ̀ tẹ́lẹ̀ àtúnwá kí jímọ̀ níjọ́ ọdún òun náà tó wá jẹ́ oríire méjì ọlọ́run gbogbo oríire tó wà mẹ́ ọlọ́mọdé fún ẹnì kọ̀ọ̀kan wá dá ọlá hayyu àti qayyum ọlọ́run ẹ̀rí wọ́n ní àwẹ̀ ọlọ́run ṣe àwẹ̀ lọ́rọ̀ èèyàn fún wa lóòótọ́ àwa náà mú ní nǹkan pé nǹkan ọ̀rọ̀ èèyàn ni a sì wá gbà á wọ́n wá ní gbogbo ẹni tó wá gba àwẹ̀ yìí táwẹ̀ náà wá kọjá nítorí àwẹ̀ àti sọ́ọ̀dì nǹkan tó kọjá nǹkan tó ṣẹlẹ̀ lánàá lẹ́ni tá a wà yìí gbogbo ìta ṣe nínú àwẹ̀ ìjọ tá a gbàwẹ̀ tá ṣe nǹkan tí ò dáa èní yìí ó lè máa mú àrò lẹ́sẹ̀kẹsẹ̀ ìjọ tá a gbàwẹ̀ tá hùwà kan tí ò dáa òní tá a wà nú èyí yóò máa mú àrò nú pé ìjọ tá àwẹ̀ ń di márùn ìwà báyìí ni mo hù ǹjẹ́ Ọlọ́run gba àwẹ̀ náà ǹjẹ́ Ọlọ́run ò gbà àwa náà mọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ìfi sọ fún wa pé ẹ jẹ́ á yọ zakatul fitr tá bá yọ gbogbo bí tá bá kù sí nínú àwẹ̀ gbogbo kùdìẹ̀kùdìẹ̀ wa zakatul fitr ni ó fọ́ ọmọ ó sì wá là fún wa pé zakatul fitr a gbọ́dọ̀ yọ kí a tó lọ kírun ìdí gbogbo ẹni tí ò bá yọ kó tó lọ kírun ìdí títí di aago tá a wà yìí kódà tó bá ti yọ kalẹ̀ tó bá ti gbé lọ fẹ́ni tó ní tó bá gbé lọ lẹ́yìn ìgbà tá kírun ó tún ní lẹ́la zakatul fitr mọ́ ó ti di sàárà lásán ẹ̀rí àǹfààní ni èyí jẹ́ pé kò sí bá ṣe lè ṣe kò sí bí ẹ̀dá ṣe lè rìn títí kórí ẹ̀ mọ́ mi
kò sí bá ṣe lè sọ pé à ń gbéra wa pamọ́ à ń fira pamọ́ sínú ilé a fẹ́ sọ̀rọ̀ tí ò dáa a fẹ́ wòwò kí wò ṣùgbọ́n tòun ti bẹ́ẹ̀ ọkàn wa máa ro nǹkan míì tí ó máa tà á sárasára àwẹ̀ tá a bá gbà ṣùgbọ́n zakatul fitri yóò máa wá fọ́ ọmọ ó dá àwa náà láti yọ zakatul fitri àti wá ṣe gbogbo ẹ̀ ládàá méjì níbẹ̀ fún zakatul fitri alákọ̀ọ́kọ́ yóò fọ àwẹ̀ wa mọ́ ẹlẹ́kejì yóò máa dúró sàárà ń pé aṣàánú ọmọlàkejì tí ò rí jẹ táwa náà dùn wọn níjọ́ ọdún Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam ó ní bẹ́ẹ̀ ṣe pọ̀ tó yìí bọ́lọ́hun ṣe kẹ́yìn ọ̀tọ̀ọ̀tọ̀ ni lóòótọ́ Ọlọ́hun fún gbogbo yín lé àlàáfíà gbogbo yín wọṣọ ṣùgbọ́n ohun tí ń bẹ lábẹ́ aṣọ ẹlòmíì ájọmọ rìn ní àlèmọ́ taksabuhum jamiyan wa qulubuhum shatta gbogbo wa náà ájọmọ jókòó pọ̀ báyìí ni ṣùgbọ́n ohun tí ń bẹ lára kú wá ẹnìkan ò mọ̀ ẹlòmíì ìwò òun náà kóhun náà dáṣọ ọdún kó wọ̀ báwa náà ṣe wọ̀ ṣùgbọ́n ó sáré títí kó padà bá náà ni èyí tó wà nílé tẹ́lẹ̀ lòun náà lọ gbé ló padà tún lọ dáadáa ló wọ̀ ló fi kírun fọlọ́hun òun náà dúpẹ́ fọlọ́hun ó dá ẹni tó wà nílé ìwòsàn tí ò lè tẹ̀lé wọ̀ èyí tó gbé kalẹ̀ tílé tẹ́lẹ̀ wá fi kírun kí ni kóhun ṣe òun náà ń dú ọpẹ́ fọlọ́hun pé tó Ọlọ́hun o eléyìí náà ó ṣojú mi èyí tí ń bọ̀ kọ́lọ̀ ń jẹ́ kí n máa bẹ̀lẹ́ àlàáfíà kí n bá lè máa gbà á nítorí ẹni tí ẹ̀mí bá kù lára ẹ̀ tí bá ń lọ tí bá ń bọ̀ àbí tí wọ́n bẹ́ ń dùbúlẹ̀ àmódi tẹ̀mí bá sì kù lára ẹ̀ ìrètí ń bẹ fún un. gbogbo àwa náà tí a rí aṣọ ọdún wọ̀ gbogbo àwa náà tá a ráṣọ ọdún wọ̀ apá kan sọ fún wa pé kò sí nǹkan kan tí ń jẹ́ ọdún ohun tí ń jẹ́ ọdún ni pé tá a bá jíjọ́ náà kínú wa máa dùn ká sì máa ń pé àlàáfíà ta ní lọ́dún yìí ó lékún ju èyí tó kọjá lọ ohun tí ń jẹ́ ọdún ojú bẹ́ẹ̀ náà lọ gbogbo èyí tó kù awọṣọ tuntun alọ́ìdì aṣẹ́ńjẹ awálé ajẹun àlékún ló jẹ́ ojoojúmọ́ náà là ń ṣọdún ńjọ́ ò là aránṣọ tuntun ńjọ́ ò là jẹ oúnjẹ tuntun ńjọ́ ò là ara ọtí sílé kájọ mọ́ mú pẹ̀lú àwọn ọmọ kò sí ojoojúmọ́ náà lọ́dún ṣùgbọ́n ìjọ́ kan ń bẹ nínú àwọn ọjọ́ tí gbogbo wa á wá kójọpọ̀ á wá jọ́sìn fún Ọlọ́run á gbọ́ Ọlọ́run tóbi Ọlọ́run náà yóò máa mọ̀ pé ǹjẹ́ àlè ó máa mi tèmi náà ní ìṣẹ̀sìn báyìí òun náà ní ọjọ́ òní tí gbogbo wa ń dú ọpẹ́ fún Ọlọ́run jàmá wọ́n wá ní oríire fún gbogbo ẹnikẹ́ni tí ó parí iṣẹ́ dáadáa kan tó tó wá fi iṣẹ́ dáadáa míì fi pẹ̀lú ẹ̀ orí ibú wá ní fún ẹni tí ó bẹ̀rẹ̀ iṣẹ́ dáadáa tó wá fi iṣẹ́ tí ò dá tó wá fi parí ẹ̀ kọ́lọ́n kó yà wá yà ìtumọ̀ méjèèjì àwẹ̀ Ramadan gbogbo wa náà lágbà àsàfọ́lọ́hun ohun tí ó yẹ ká ṣe àṣe ibi tí ó yẹ ká jìnà sí àjìnà sí kódà ẹlòmíì àtìgbà táwọn bẹ̀rẹ̀ kò jáde kó ń lú ẹ̀ sábà kí ni kò fẹ́ rí ìrìkúrí kò fẹ́ sọ̀sọ̀kúsọ Ọlọ́run náà ní sá fún ó sáà fẹ́ gba àwẹ̀ náà kọ́lọ́run rí pé ó gbà ní ìmánà wàtísábà ó sì gbìyànjú bẹ́ẹ̀ náà Ọlọ́run sì wá fún un ṣe ẹ sì wá rí ẹlòmíì tóun ti bọ́lọ̀ ṣe fún un ṣe bẹ́ẹ̀ táwọn ẹ ti parí lẹ́sẹ̀kẹsẹ̀ báyìí tó dijọ́ kejì tá ń pè níjọ́ ọdún ló ti bẹ̀rẹ̀ iṣẹ́ padà ṣé bí àwẹ̀ ti tán á tún padà sí iṣẹ́ wa tàná iṣẹ́ òdì iṣẹ́ náà táwa náà mọ̀ ń pé àwa náà mọ̀ lọ́kàn wa ń pé iṣẹ́ náà ò dáa àwa náà mọ̀ lọ́kàn wa ń pé ohun tá a ṣe ní Ramadan asáfọ́lọ́hun la fi ṣe àmọ́ gbà tí Ramadan tán Ọlọ́run ti lọ á tún padà sí iṣẹ́ náà àfáà ní bẹ́ẹ̀ kọ́ o wọ́n ní orí ibú ni gbogbo ẹnikẹ́ni tí Ramadan bá bá láyé tó gbà á bù ṣe tó wá bẹ̀rẹ̀ iṣẹ́ ibú lẹ́yìn Ramadan kọ́ má kàrà ẹ̀kún ẹ lórí ire pálípálí àmọ́ ẹni tó ṣe Ramadan tó rí ìgbà tó sì tó wá wọnú oṣù tó tẹ̀lé tó tún wá rí dáadáa ṣe òun náà ni kó máa kíre kú oríire kí la fẹ́ sọ gbà bẹ́ẹ̀ òun náà ni Ramadan ó ti kọjá àwẹ̀ mẹ́fà kan bẹ nínú oṣù tá a wà yìí táǹpẹ́ ní situ shawal kìí ṣe fọ̀ọ́sẹ̀ kí Ọlọ́run kan nípa bó ṣe sọ pé kama kutiba ala alladhina min qablikum la'allakum Ọlọ́run sọ bẹ́ẹ̀ nínú Al-Qur'an Ramadana Ọlọ́run sọ pé Ramadana sẹ́ ẹ wà láyé ẹ lálàáfíà túláàsì ní ẹríjẹ fọ̀ọ́sẹ̀ ẹgbà náà ni ẹni tí ò bá tún wá rí jẹ àbí ẹni tí ò bá tún lálàáfíà tó bá wá lálàáfíà túláàsì ní kó tún san padà Ramadana lè yẹn gbogbo àwẹ̀ tó kù
kìí ṣe fọ̀ọ́sí ọ̀rọ̀ èèyàn ni kìí ṣe ọ̀rọ̀ èèyàn súnà ànábì ni ṣùgbọ́n wọ́n sọ fún wa pé súnà ànábì sallallahu alayhi wa sallam súnà tó mú akádà súnà tó dáa tọ́lọ̀ kan nípa fún wa pé a bá ṣe náà ó dáa gbẹ̀yìn tó bá gbàwẹ̀ mẹ́fà náà àwọn lèmi pè àwẹ̀ náà ní nana Fatima àwọn lèmi pè ní nana Aisha gbogbo nana tá a bá ti lè pè àwẹ̀ mẹ́fà tá ń pè ní situ Shawwal wọ́n ní ká ṣe ojú kòkòrò ká gbà á kì í wá ṣe ká gbà á lénìí ká gbà á lọ́la ká gbà á lọ́túnla ó rọ ẹlòmíín lọ́rùn bẹ́ẹ̀ láti gbà á àmọ́ gbogbo àwa tí ò rọ̀ lọ́rùn ó dà ká gbà bí àwẹ̀ ànábì Dáúdà máa ń gbàwẹ̀ ńjọ́ kan ńjọ́ kejì máa ń jọ̀sán ńjọ́ kẹta máa ń gbàwẹ̀ ńjọ́ kẹrin máa ń jọ̀sán sàdí abágbà nílẹ̀ ndí á sinmi ní màdí ó bá dèmẹ̀ kìrìdí àgbà ṣèdí á tún sinmi àgbà abẹ́ títí mẹ́fà náà yóò pè àfá ò sọ fún yín pé Ọlọ́run ní fọ̀ọ́sẹ́ ni o kìí ṣe obligatoire àmọ́ ó dáa tọ́lọ́run bá fún wa gbà kí nìdí tó fi dáa wọ́n ní gbẹnikẹ́ni tó bá gbàwẹ̀ mẹ́fà náà Ọlọ́run pa ẹ̀ṣẹ̀ ọdún kan Ọlọ́run pa rẹ́ fún ó dáa ta ni ò wá kọ́lọ́run pẹ̀ṣẹ̀ rẹ́ fún ẹni tí ò bá wá kó mọ́ gbà o ṣùgbọ́n gbẹni tí máa ń fẹ́ kọ́lọ́run pẹ̀ṣẹ̀ rẹ́ fún ẹ jẹ́ àjọ múra àtẹ̀mí àtẹ̀yìn ẹ jẹ́ àjọ múra kájọ gbà á kọ́lọ́n kó gbà á ní ìbára fẹ́ ní kọ̀ọ̀kan wa ọlá hayyu àti qayyum Ọlọ́run ọlá la ilaha illallah jama lóòótọ́ mo sọ láìpẹ́ yìí inú àwẹ̀ lágò yìí tẹ́bá dé mọ́sálásí ó ti kún tẹ́bá dé bí lágò mọ́ngíríbì jama ò ti wà ń bí ẹni tó fẹ́ gbé rẹ̀ síwá yóò ti gbé wá ẹni tó fẹ́ gbé ànàná wá yóò ti gbé wá ẹni tó fẹ́ ṣe bisap tútù òun náà ó ti gbé wá ẹni tó ṣe ká ní pé gbangba lòun fẹ́ gbé wá oúnjẹ eríṣi ní máa ń wá nínú àwẹ̀ kí la fi ń wá a fi ń wojú rí Ọlọ́run ni ẹnìkan ò sì sọ fún wa pé bàtí Ramadan ti lọ kámọ́tù ṣe ń jẹ kámọ́tù pin mọ́ o tẹ bá gbóúnjẹ wá mọ́sálásí àbíkẹ́gbé lọ mọ́sálásí kan àwọn jàmáà náà ni ó jẹ gbogbo àsìkò tí èèyàn bá sì ti fún yàn lóúnjẹ kó máa retí ẹ̀san lọ́dọ̀ Ọlọ́run ó ti wá jẹ́ àndà wá ó ti wá jẹ́ ìṣèwájẹ́ pé àwẹ̀ ò bá dé àìṣe sàárà àwẹ̀ ò bá dé àìfúnyàn lóúnjẹ àwẹ̀ ò bá dé àìfẹ́ ṣe ìtọrẹ àánú gbogbo gbà la lè máa ṣe o náà gbogbo àwọn náà tí à ń ṣe sàárà náà àwẹ̀ tá ń gbé wa mọ́sálásí ẹ má dáwọ́ ẹ̀ dúró tó bá ṣe pé ojoojúmọ́ lẹ̀ ń gbé wa tẹ́lẹ̀ ẹ lè mú ojú ọ̀nkó tẹ̀ wù mí gbogbo ọjọ́ Jímọ̀ ìmọ̀ gbóúnjẹ lọ mọ́sálásí gbogbo ọjọ́ Àlàmísì ìmọ̀ gbóúnjẹ lé mọ́sálásí Ọlọ́run máa kọ́ kalẹ̀ fún ẹ pé ìwọ náà ṣe báyìí Al-Qur'an sọ fún wa pé wa ma tuqaddimu li anfusikum min khairin tajiduhu inda Allah huwa khairan wa a'zama ajra Al-Qur'an gbogbo àsìkò tá bá lágbára ẹjá fi iṣẹ́ dáadáa kan ká tì síwájú Ọlọ́run di àsìkò tí a ní agbára mọ́ iṣẹ́ tá bá tì síwájú ni òun ni ó dìde iṣẹ́ náà ni ó gbìjà ẹnì kọ̀ọ̀kan wa ni ó wá padà sọmọ sọ fún wọn pé Ọlọ́run lágbájá gbà tí ń bẹ lọ́wọ́ ẹ̀ ó ṣe é gbà tí ò sí nísìn ẹ máa kọ́ kalẹ̀ fún pé ládàá náà gbọ́dọ̀ máa gbà á bọ́lọ́hun ṣe kẹwàá tó láàrin iṣẹ́ ládàá àti iṣẹ́ aburú ìyapa ẹnu kan wà mẹ́ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam inú hadith kan wọ́n ní ẹ̀dá Ádámà a máa ní màlẹ́kà méjì àwọn màlẹ́kà méjèèjì ẹnìkan wọ́n máa kọ dáadáa tá a bá ṣe ẹnìkejì yóò máa ṣe kíni gbogbo aburú tá a bá ṣe tó bá fẹ́ kọ́ lẹ́kan náà Ọlọ́run máa pa aláṣẹ pé má ti kọ́ ṣé orí aburú tó ṣe tí wọ́n fẹ́ kọ́ ni má ti kọ́ dáwọ́ náà dúró díẹ̀ ó ṣe é ṣe kó ronú ṣe kíni kó ronú pìwàdà Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam ó sì sọ fún wa pé gbogbo àsìkò tá a bá ń kírun kan àlàfo tí ń bẹ láàrin ìrun kan sí kejì àforíjì ni lápèjúwe ẹ̀ṣẹ̀ kan bẹ tá a ṣe ẹ̀ṣẹ̀ náà láàárọ̀ gbàtí mọ̀lẹ́ka náà fẹ́ kọ́ Ọlọ́run ni má ti kọ́ dáadúró lópin ìgbà tọ́lọ́run bá darí ẹ̀mí wa sí mọ́sálásí lásìkò àyílà tàbá ti wọ mọ́sálásí tàbá ti ṣàlùwàlá tàbá ti kírun gbogbo ẹ̀ṣẹ̀ náà wọ́n sì parẹ́ lẹ́sẹ̀kẹsẹ̀ ó dáa ẹni tí ó wà láǹfààní àti mọ́ kírun tó gbé inú àwẹ̀ nìkan ní mọ́ kírun kọ́ ohun táwa náà mọ̀ ní wà láà máa èèyàn tó ṣe pé inú àwẹ̀ nìkan lòun sin lọ́hùn ìjọ Jímọ̀ nìkan ìmọ̀ wa mọ́sálásí jàmá ẹ dákun ẹjá bẹ̀rù Ọlọ́run ohun táwa náà mọ̀ ń pé kò dáa ni ẹjá jìnà sí Ọlọ́run kọ́ ẹni kọ̀ọ̀kan Ọlọ́run kọ́ àmọ́ ṣe Ọlọ́run ó dúró tì wá
ọlọ́run ní fi wálẹ̀ la ilaha illallah àwẹ̀ Ramadan ó ti tán ọlọ́run gbogbo ohun tá a tọrọ nù ẹ̀ kọ́lọ́n kó ṣe fẹ́ni kọ̀ọ̀kan wa gbogbo àìsùn wa nínú Ramadan kọ́lọ́n kó dákun kó gba ní ìbádà fẹ́ni kọ̀ọ̀kan wa kọ́lọ́n ṣe wá ní ẹrú tí yóò máa dúpẹ́ ṣe wá lẹ́rú tí yóò máa mọ orí fún ọlọ́run kátó rí Ramadan mi gbogbo ohun tá a tọrọ kọ́lọ́n kó ṣe fẹ́ni kọ̀ọ̀kan wa kọ́lọ́n kó ṣe mi àti ìwọ náà lẹ́yìn tí ó máa ṣe sàárà kọ́lọ́n kó bu ẹni kọ̀ọ̀kan wa láṣìírí kọ́lọ́n mọ́ túnà ṣírí wa wala hayyu àti qayyum ọlọ́run wala la ilaha illallah àkíyèsí ẹ̀yin òbí wa ohun tá a bá pè ní ọdún a sọ fún wa ń pé ẹ má jẹ́ àtàrà ibi ọdún ká fi ṣe ọlọ́run àwọn ọmọ wa lóbìnrin àtàwọn ìyá wa lóbìnrin ìjọ ọdún la máa rí pé a fẹ́ fi èyíkánná fi kún èyíkánná ìjọ ọdún la máa rí pé a fẹ́ fi irun fi kún irun ẹ máa wo agbàwẹ̀ fóṣù kan wọ́n ní ká wá dúpẹ́ lénìí àwọn náà á tó a fi nǹkan tí ò dáa á tó fi kún nǹkan ara wa á wà lọ́jọ́sìn fọ́lọ́run àwọn náà ẹja ronú sí èyíkánná tàbí kún èyíkánná ẹ pé tẹ bá bomi ṣe gẹ̀ ìmọ̀ ń glissé ni omi náà kì í dúró omi sì gbọ́dọ̀ wọ gbogbo èyíkánná wa irun tá dì omi yìí lè wọnú ẹ̀ a sì fẹ́ lọ kírun fọ́lọ́run jàmá ẹja ronú sí àyè yìí pàápàá jùlọ àwọn obìnrin ẹja ronú sí àwọn náà ká mọ̀ ṣiṣẹ́ tán ká tún fẹsẹ̀ dànù gbogbo yìí tá ṣe nínú Ramadan ní kọ́lọ́n kó gbà fún wa o kọ́lọ́n kó fẹ́ni kọ̀ọ̀kan wa ní ládàá ẹ̀ wala la ilaha illallah gbogbo wọn yẹn wa tí wọ́n ràn wá lọ́nà oṣù Ramadan náà tí àwẹ̀ náà fi jẹ́ gbígbà láwọn olómi ni àwọn olóúnjẹ ni àwọn olómi gbígbóná àwọn olówó gbogbo abẹ́ náà ọlọ́run bọ̀ ẹnì kọ̀ọ̀kan wa láṣìírí ọlọ́run ní túnà ṣírí wa ọlọ́run wala la ilaha illallah àwẹ̀ náà tí a gbà kọjá yìí kọ́lọ́n kó dákun kó ṣe ní ohun tí ọlọ́run tẹ́wọ́ gbà wọ́n kọ́ ọlọ́run kó má dàálù wà láyà wala hayyu àti qayyum ọlọ́run allahumma a'izal islam wal muslimin wa anzil shirka wal mushrikin wa dammir a'daka a'da ad-din allahumma rabbana ighfir lana wa li ikhwanina alladhina sabaquna bil iman wa la tajal fi qulubina ghillan lil ladhina amanu rabbana innaka ra'ufur rahim qumu ila salatikum yarhamni wa yarhamukumullah. Oríire akú ewu ọdún akú dùnnú méjì tí Ọlọ́run bá ṣe fún wa lẹ́yìn ìgbà tá a gba Rọ́mdọ́nì 29 jours tán tá a tún wá padà lọ kírun tá a lọ bọ́ Ọlọ́run ọba tóbi tá a tún wá padà sẹ́yìn tá a tún wá kí Jímọ̀ tèní àdúpẹ́ lọ́dọ̀ ọ̀rẹ́ Ọlọ́run ọba náà o ọba tó ṣerú eléyìí fún wa ọba yìí náà la dúpẹ́ fún Ọlọ́run má ṣe gbọ́pẹ́ ẹnì kọ̀ọ̀kan wa alibarika lánàbí lọ́dọ̀ Ọlọ́run lórí gbogbo ohun táwọn àlùfáà àtàwọn bàbá imam tí wọ́n pè wá sílé ní òun náà ni wípé gbogbo àwa tá a ṣiṣẹ́ oore nínú Rọ́mdọ́nà kọ́ má jẹ́ nínú Rọ́mdọ́nà nìkan aṣọ náà láàmú ṣe ń ká jẹ́ kó tún máa evolue sí i kó tún máa lọ síwájú sí i gbogbo àwa tá a ṣiṣẹ́ oore tá a tọrọ àánú ká tún máa bọ̀ máa tọrọ àánú náà fi kún níwájú Ọlọ́run kí ọba Allah kó dúró ti ẹnì kọ̀ọ̀kan wa kọ́lọ́run bá kó sì gbà fún wa aláyú bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ lọ́dọ̀ Ọlọ́run la hawla wala quwwata illa billahil aliyyil azim gbogbo èyí tá a wá ṣe pátá Ọlọ́run bá kó gbà ní ìbádà fún wa Ọlọ́run mọ́kọ̀dé àìmọ́ ṣe fún wa alájẹ́ kan sọ lọ́dọ̀ Ọlọ́run aláyú bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ lọ́dọ̀ Ọlọ́run gbogbo àwa mùsùlùmí àgbáyé akíra wa ipò akó ewu ọdún o ọ̀pọ̀ ọdún Ọlọ́run já ṣe ní ilé ayé lálàáfíà ara àti ìdùnnú aláyú bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ lọ́dọ̀ Ọlọ́run gbogbo wa náà já máa dunnú síra wa gbogbo wa náà ẹ jẹ́ ká túbọ̀ mú ìbẹ̀rù Ọlọ́run fi kún un tá a bá ṣe nítorí pé ìbẹ̀rù Ọlọ́run òun náà ló lè mú wa fi gáyé Ọlọ́run má ṣe dúró tì wá gbogbo àwọn ọmọ wa Ọlọ́run bá wa yè wọ́n Rọ́mdọ́nì tọdún ní tá a ṣe Ọlọ́run má ṣe láṣẹ mọ́ fún wa ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ Ọlọ́run já ṣe lórí yẹ̀pẹ̀ la hawla wala quwwata illa billahil aliyyil azim wassalamu alaykum wa rahmatullahi ta'ala wa barakatuhu.